olórí ìjọ dédé lẹ̀rí àdúrà mi gbà ní kíákíá ẹjí ẹ̀rẹ̀lẹ̀ alájà mistura mistura Àyìnkẹ́ ìbíyẹmí ọmọ òsèènì èké mísí mọ́mọ́nì olóríire àyà Táíwò Akíntúndé èjìrí ara àsopọ̀ ẹdúnwèrè pínlẹ̀ ẹ̀gbọ́n lórí igi rẹ́tẹ̀ wíníwíní lójú orógbó ìdúró kan lójú yàrá wọlé alákìsà ló bá sọ wíńdò nígbà sọ ọkàn máa rí èjì wọ̀rọ̀ kan lọ́wọ́ lẹ́ẹ̀kan mi ò mo lọ́wọ́ lẹ́ẹ̀kan mi lọ́wọ́ wọlé alákìsà ló sọ wíńdò nígbà sọ mama Amir mama Adim olóríire olórí ìjọ gbogbo olórí ìjọ gbogbo dédé lẹ̀rí àdúrà mi gbà ní kíákíá ní worldwide kárẹ̀ ẹni tí ó wẹ̀ tó ná wòlíì ni wòlíì ńlá alálùbáríkà sweet mother of many children màmá torí àánú gbàdé o tí ìjọ dédé lẹ̀rí àdúrà mi gbà o ní kíákíá o kò mọ̀mọ́ ní ìtúká o kò ní bàjẹ́ lọ́lọ́ ọlọ́run ọba aláwù Ọláyínká mo lọ́láyínká ọ̀kan lára àwọn ọmọ ìjọ rẹ̀ náírà mi wọ́n ní Kẹ́mi Ọláwálé àti ìpolówó Jésù tètò òròkò tí kò bá bọ̀ rédè bá péjì àtúnyù bàbá àwọn gbólóhùn bẹ́rẹ̀mù tó màrá yóò lè pa onímọ̀ kí onímẹ̀sán mẹ́wàá kí mọ̀ kí onímẹ̀jọ mẹ́jọ mistura ìbíyẹmí àyà Táíwò olórí ìjọ ni màmá rẹ̀ wà dáadáa ẹni tó kọjá lọ lẹ́bi ọ̀nà táwọn ọmọkùnrin tó káwọ́ mórí wọ́n ní yóò pa gbélé yìí bá jáyẹ ni àmọ́ jálè ẹni náà máa ń pariwo jẹ́ mọ̀ bá èrè lé ṣègbọ́n ní Akíntúndé òun ní Táíwò Akíntúndé lè rí ọ tó bá bí ọ tó wìdì kẹ́rẹ́ ayarere lọ́dẹ̀dẹ̀ eléyìí màmá aládùá wòlíì wàfánàwù mọ̀gánà àníyà ọlọ́run yóò mọ̀ gbé ọ̀gá òkú oríire lẹ́yìn kárìtì ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ wọ́n mọ̀ gbóríkì àwọn bàbá tẹ̀yìn ẹ̀yìn ló mọ̀ kínú àgùnbẹ́ onílẹ̀ òbí ìkínú àgùnbẹ́ onílẹ̀ òbí ìbílẹ̀ àgùnbẹ́ ṣebí nígbà falẹ́rí ẹ̀yìn ló mọ̀ rẹ̀ mọ̀gún ara làgbẹ̀dẹ ọmọ awúkọ́ bìrì bí erí fún ogun òní jàjàjà kókó yín ní kínú àgùnbẹ́ ọmọ ògbọ́fà lérí ọmọ ògbómi ogun wọ̀ pátá porogodo èèyàn tí lọ́ọ̀rẹ́ ẹ̀ jagun ní kínú àgùnbẹ́ ẹ mọ̀ ṣe fọkàn tání torí pé kíni àkàtà ńlá òní wọ́n fi jù bu Ọ̀ṣun nílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yìn nínú Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ọmọ Ìjẹ̀ṣà onídìí ìsàlẹ̀ ilé lẹ́rú ọgbà yín tí múná rògbò àkùnbẹ́ onílẹ̀ òbí òkú oríire ọlọ́run ọba mi aláwù yóò mọ̀ bá ń sin ọlọ́ọ̀rẹ́ ló jẹ́ nǹkan fàtíà eléyìí tó ṣe àyà tó ga jù nínú àlùkùránì alifatiha bisimilahi rahmani rahim alihamdulilayi rabbil alamin rahmani rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin àmín àmín kun fayakun àmín subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin alhamdulillahi rabbil alamin owó rẹ̀ òní sórí burúkú rọ́bì sí tìǹì ìlímọ̀ torọ́gbọ́n la fi sórí ire ọgbọ́n lọmọ ẹni fi tayọ àtiwọ́ àtọmọ rẹ̀ rọ́bì sí.
sídìní ìlímọ̀ wàràfánáhù mọ̀kánà níyà ọlọ́run yóò bá gbé ọ̀gá yóò fáwọn ọmọ rẹ lọ́gbọ̀n àtòyé onírògùn nílé ọkọ ẹ̀yẹ lẹ́nu òní gbàṣẹ rẹsẹ̀ òní dààmú ìjọ gbẹ̀gẹ̀lẹ̀ rí àdúrà mi gbà ní kíákíá kó mọ́mọ́ ní ìtúkà o lọ́lẹ̀ lẹ́dùnmọ́ ọba ní gbogbo ibi tí ẹ̀ka rẹ̀ wà kò ní jóná ọ̀nà rí òní dàrú iṣẹ́ rí òní fọ́mọ aráyé nínú torí pé aṣọ ọdúnmọ́dún ló mọ̀ ṣe aṣọ òmòrò ló mọ̀ ṣe torí pé bọ́ ọmọdé kì í kájọ bóyá ikú àgbàlagbà kì í kẹ́kọ̀ọ́ ojú ọ̀nà ikú àwọn ọmọ kan kì í kájọ oko Olódùmarè yóò mọ̀ jẹ́ kíkọ́ ayé kò ní ká ọ ikú ọ̀tá ò ní ká ọ ikú alẹ́bọ̀lọ́gbò ò ní ká ọ ò ní dààmú ò ní fàìsàn lùgbà ò ní sórí burúkú ò ní gbọ́mọ sí lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba ò ní jẹ́ sísìn òkèrè lọ́wọ́ o máa kéré ọjà wọlé tó bá dọ̀jú alẹ́ o máa kéré délé ò ní kú sájò lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba Ọláyínká lónìí wípé happy birthday.